àìmọṣẹ́kọ̀ ọmọ orogún ló mú kó torí bomi gbígbóná. àìmọṣẹ́kọ̀ ọmọ orogún ló mú kó torí bomi gbígbóná. kí náà pè ní orógùn? igi tá a gbẹ́, tá a há lára, tá a yàn láàyò póun la máa fi tẹ̀bà, ro àmàlà, yálà nínú apẹ tàbí nínú odó. orógùn yàtọ̀ sí ọmọ odó o. ọmọ odó máa ń sorí kẹ̀dẹ̀rẹ̀ nígbà tí ara rẹ̀ yòókù tí ò ní tóbi tóbi orí. orógùn náà lè tó bá fi ìmọ̀ àgbọn ṣe nígbà míì, ó dà pé òun náà máa ń ṣe bẹ́bẹ́ tóbi níbi orí díẹ̀. ṣùgbọ́n orógùn tó common jù bí àṣà àwọn olóyìnbó ni orógùn tá a fi igi gbẹ́. bí iṣẹ́ tá a bá fẹ́ rán bá ṣe jẹ́ iṣẹ́ tó lágbára sí, òun ni ó ṣe gùn tó, òun ni ó ṣe tóbi tó, ṣùgbọ́n kò ní tóbi tọmọ odó. a máa fi ń tẹ̀bà, a máa fi ń ro àmàlà, a máa fi ń ro sẹ̀mó, bákan náà a máa fi ro túwó. gbogbo àwọn nǹkan tí mo kà lẹ́yìn pátá iṣẹ́ omi gbóná ni. a máa fi ń po ẹ̀wà nígbà míì po èkuru o, ṣùgbọ́n àwọn epo ẹ̀wà po èkuru o kì í bá gbígbóná dé. ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà iṣẹ́ inú omi gbóná ó ní orógùn máa ń ṣe. omi gbóná ló máa ń torí bọ̀. bàbá gbódùbọ́lẹ̀ tó máa ń hó yayaya lórí iná, à ń torí orógùn bọ̀, a ṣe bu olùbọ́dà sí, a máa fi rò, a máa fi rò, a máa fi rò, a máa fi rò. orógùn ò ní sọ pé òun ò ṣe, oríṣẹ́ títí ẹ̀ nu. iṣẹ́ gúnugún ni kò jẹbọ, iṣẹ́ àkàlà ni kò jòkú, iṣẹ́ tiẹ̀ nu. àìwá mọṣẹ́kọ̀ rẹ̀ lójú ó torí bọnú omi gbóná. kí ni Yorùbá ń lo òwe yìí fún? ọ lọ pẹ̀lú òwe tí mo pa sẹ́yìn pé tá a bá rà ní iṣẹ́ ẹrú àfi tọmọ jẹ. àpàjálẹ̀ òwe nu pé tá a bá rà ní iṣẹ́ ẹrú àfi tọmọ jẹ ni. àìmọṣẹ́kọ̀ orógùn ló mú torí bomi gbóná o. bóyá wọ́n rán fi ọ̀rọ̀ kò bá kò gbẹ́ràn sẹ́nìkan, àwọn tó rán wà nílé, ìwọ sì lórí láyà, ọwọ́ á jí sí ọ̀hún fóńtọ̀ ọ̀sọ̀rọ̀ kò bá kò gbé fún bọ́sẹ̀ ní kó ọ̀sọ́ sí náà tòótọ́. yóò rò pé a sì kọ́ wọ́n lọ́gbọ́n, ọgbọ́n tá a bá kọ́ yóò lọ jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí wọ́n ránṣẹ́, wọ́n wá fà wọ́n sùn tọ̀ mọ́ra. àìmọṣẹ́kọ̀ ọmọ orogún rẹ lọ́jọ́ torí bomi gbóná o. bẹ́ẹ̀ àdá náà wá fẹ́ sá ọ ni, ọ̀bẹ náà fẹ́ gún ọ ni, ògùn náà fẹ́ nà ọ ni, ìgbà tí náà fẹ́ gbùgbọ́ ọ dá ọ ni, á ṣàfi àmì kan sí ọlá tí ó máa jẹ́ pé lágbájá kò fara rí bọ̀ láti di aràn. táwọn ló fún mọ̀ yìí pé iṣẹ́ tá a rán tòótọ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ gọ̀lúgọ̀. a ní àìmọṣẹ́kọ̀ orógùn ló mú torí bomi gbóná. ìyẹn ni pé tán bá rán èèyàn níṣẹ́, iṣẹ́ dé tòrutòru tí ò fi ọpọlọ jẹ, gẹ́gẹ́ mọ́ ṣe rán ọ, ìwọ náà ṣe gbélé kàbàtà. àwọn tó wá rán ọ sí bá fẹ́ gbìyànjú àti kọ́ ọ lẹ́kọ̀ọ́, kọ́ ọ lọ́gbọ́n, jẹ́ ọmọ yìí pórí ẹ̀ ò pé tó. wọ́n máa fẹ́ fìyà jẹ ọ́, àbí tó wọ́n fìyà jẹ ọ́ tán, àwọn àfigbóná yẹn tẹ̀lé fún ọ pé àìmọṣẹ́kọ̀ rẹ ló mú ọ jẹ̀yà yìí o. tọ́wọ́ pé ń gbìyànjú tí wọ́n ti gbà èmi ò ní lọ sọ bẹ́ẹ̀ fún wọn o, èmi ò tó bẹ́ẹ̀ o. tàbí kọ́ sọ yí pé o ti gbọ́ kọ́ ọ mọ́ gbàbẹ̀ lọ, tàbí kọ́ ọdún kò fi ọpọlọ jíṣẹ́. ṣùgbọ́n bá ṣe rán ọ lọ ṣe jẹ́ o bìkítà, o bẹ̀rù, àyà ò fò ọ́. nígbà táwọn yẹn bá fi àmì sí ọlá tán, wọ́n wàá fi ọ̀rọ̀ yẹn tẹ̀lé fún ọ pé àìmọṣẹ́kọ̀ rẹ, ìwọ kọ́ là ń bá ṣọ̀tá o, àbá ti fi nǹkan kan sí ọ o, ìwọ kọ́ là ń bá jà o.
àìmọṣẹ́ kọ̀ rẹ òun ló mú kí àìjẹ ọ́ o torí àìmọṣẹ́ kọ ọmọ orogún ló jẹ́ ó torí ìbomi gbóná. Bàbá Ayọ̀kẹ́lẹ́ lórúkọ mi. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o.